Àbẹ̀ní adé o. Àbẹ̀ní adé. Àbẹ̀ní adé o. Àbẹ̀ní adé. Olóríire ni. Àbẹ̀ní adé. Victoria Ìbíyínká o. Àbẹ̀ní adé. Aya Thomas Adébáyọ̀. Àbẹ̀ní adé. Ọmọ wọn níjẹ̀bú Ìfẹ́ ni. Àbẹ̀ní adé. Ó gbé Àbẹ̀ní adé o. Àbẹ̀ní adé o. Àbẹ̀ní adé. Olóríire ni. Àbẹ̀ní adé. Victoria Ìbíyínká. Àbẹ̀ní adé. Aya Thomas Adébáyọ̀. Àbẹ̀ní adé. Àbẹ́kẹ́ mọ̀ làwùn lórí orí mi àfiré. Ẹ̀jẹ̀ ń kábí a máa bọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ gbogbo ọdún. Orí péjọ òmù kúlùmù kẹ̀kẹ́ torí ọmọ ni. Victoria Ìbíyínká David. Ayálé Thomas Adébáyọ̀. Ọdún tó ṣẹlẹ̀ yóò ní jásẹ̀mọ́ lọ́lọ́ olóhùn ọba. Ó gbé àádọ́rin mọ̀ ló pé o. Àádọ́rin mà ló pé. Àádọ́rin mọ̀ ló pé o. Àádọ́rin mà ló pé. Ìbíyínká Àbẹ̀ní o. Àádọ́rin mà ló pé. Ọdún èyí tó wá ṣẹlẹ̀ yóò ní jásẹ̀mọ́. Àwọn ọmọ rẹ̀ ló gbé mi délẹ̀ yẹn. Wọ́n ní Labakeakewi. Wọ́n bá gbà kó lórí ìrìn abiyamọ láwùjọ. Ìbíyínká gbogbo ọmọ rẹ̀ rè fọ́ kíkí ọ. Ìyá Ajíbọ́lá Balógun. Aláṣẹ Distinct Fashion and Tailoring Materials. Àyàkọ́lá Balógun ti ń bẹ ní Yẹ̀rú Òfin Ọlọ́ba mẹ́jọ. Màmá Títí Láyọ̀. Àní máa gbọ́ wìrìwìrì lẹ́nu tèmi. Bébí Títí Láyọ̀ níláyà tèmi dayọ̀ ọmọ Ìlọ́fà náà ni. Màmá Olúgbénga David. Aláṣẹ olùdarí iléeṣẹ́ Metic Engineering ni ó jáde. Màmá Táyọ̀ David. Aláṣẹ Táyọ̀ David Image náà ni. Ìwọ tún ni màmá Òyìndà Mọ́lábádéjọ. Ọdún èyí tó ṣẹlẹ̀ yóò ní jásẹ̀mọ́ lórí ìrìn abiyamọ. Àwọn ọmọ rẹ̀ ló gbé mi wá bí wọ́n ní mọ̀ kábí a máa bọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí dúró tọmọ lọ́jọ́ òkúnlé ọmọ wọn níjẹ̀bú Ìfẹ́. Ìwọ lọ́mọ akíjà lórí ìsà ọmọ alágbogbo jẹ́ ni wọ́n poríkì bàbá rẹ̀. Lẹ́mọ̀ adọ́rùn mọ́dún. Mo ṣẹ̀wẹ̀ sókè tó wọlé bàbá rẹ̀ lọ. Ẹ̀wẹ̀ sàn. Ẹ kú ọdún o. Ẹ̀wẹ̀ sàn. Ẹ kú ọdún o. Ìjẹ̀bú alárẹ̀. Ayé ayẹ̀wẹ́. Ẹ̀wẹ̀ sàn. Ẹ kú ọdún o. Ẹ̀wẹ̀ sàn. Ẹ kú ọdún o. Ìjẹ̀bú alárẹ̀. Ayé ayẹ̀wẹ́. Ayé ayẹ̀wẹ́ ògbóyìnbó oore Lẹ́gọ̀sì. Good morning ló ń wọ̀ wá sílé. Kékeré Ìjẹ̀bú. Owó ni. Owó ni. Àgbà Ìjẹ̀bú. Owó ni. Ó yá dúdú Ìjẹ̀bú. Owó ni. Pupa Ìjẹ̀bú. Owó ni. Ọ̀rọ̀bọ̀ Ìjẹ̀bú. Owó ni. Lẹ́pà Ìjẹ̀bú. Owó ni. Wọ́n ṣe ń sọ ọmọdún ọmọ ọdúnrún mọ́dún o. Ìbíyínká olórí ìrìn abiyamọ láwùjọ ni. Àwọn ọmọ rẹ̀ ní ìyá wa lè jìká tí ó yẹ ká sọ òye lọ́rùn wọn mọ́. Wọ́n ní nǹkan ọmọ sá ọdún ní owó o. Nínú àìtètè ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Àádọ́rin ọdún nílé ayé kéde mi kọ́ 70 years. Ọdún tó wá ṣe léyìn ní jásẹ̀mọ́ lọ́lọ́ ọlọ́wọ́ bá. Ìjẹ̀bú Ìfẹ́ ibẹ̀ náà ṣe lé bàbá rẹ̀ gangan. Mo lé kì í ọlọ́mọ àdúrún mádìí àdúrún wọ́n tún pẹ́ di yẹyẹ. Bí mo bá tún wá fẹ́rẹ̀ lé Ifẹ̀ o, dáyé gbọ́ o. Ìwọ lọ́mọ olódùn kan o, tẹ́lẹ̀rí ọmọ olódùn kan tààràrà. Odò tó sàn wéréke lọ́lọ́ sàn wéréke. Ó dẹ̀yìn òkùnlé ọ̀sílẹ̀ ọ̀dà bàbà. Ìgbà tó dẹ̀yìn òkùnlé Adélawẹ̀. Ìbíyínká o, Àbẹ̀ní ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ìgbà tó dẹ̀yìn òkùnlé Adélawẹ̀ lọ́dọ̀ ogun. Ó ní kí o gbọ́dọ̀ bubu. Ìran abàjọ́ gbọ́dọ̀ bu wẹ́sẹ̀. Nílé Olúfẹ́ o, dáyé níbi ojúmọ́ rẹ̀ ti ń sẹ́ wá. Bí mo bá fẹ́ yálé jẹ fún ọmọ àdúrún mádìí àdúrún mọ́tò pẹ̀lú ìyẹjẹ. Ẹ̀yin lọ́lọ́dì yẹ òkókó mọ̀gà. Àbẹ̀ní máa gbọ́ ní ọ̀nì ẹnu la. Fẹ́kẹ́ mo fẹ́ yẹ pálọ̀ ọ bàbá rẹ̀ lọ. Ìwọ lọ́mọ akíjà lórí ìsà alágbogbo. Jẹ́ ni wọ́n poríkì bàbá rẹ̀. Ìwọ lọ́mọ ọ̀dálẹ̀ gbẹ̀wùrà. Kálákọ̀ọ́sù yà wá wòran. Máa gbọ́ o. Ọmọ kò lùbà tata. Ìwọ tún lọ máa gbọ̀n fùrù iná jókòó jòdò nílé bàbá tóbi ọlọ́mọ. Àbẹ̀ní máa gbọ́ o. Ìwọ lọ máa ṣìgìdì lẹ́sùgbọ̀n. Ọdún èyí tó ṣe léjò ní jásẹ̀mọ́ lọ́lọ́ ọlọ́wọ́ bá. Ọ̀nà ìṣubú pọ̀ bí ẹni wọ́n dà lẹ́rù nù. Ayéré onídòrí kodò bí ẹrù afami. Àsìkò rẹ̀ tó wà dùn yí Ọlọ́run oníjì ó tán lágbára ọlọ́wọ́ bá. Àgbẹ̀ṣe náà gbére lé àlù kó ṣe tó rè kóso. Wọ́n ti fẹ́ mọ̀ rẹ̀ pálọ̀ bàbá mi. Mo ní bọ̀ obìnrin dákun sọ gbóhùn wẹ̀rin. Ọmọ sà ó yẹ kó jiyọ nínú ọbẹ̀.
èmi ni Labakeakewi tára yẹ fẹ́ gbọ́ pọ́nmúlérò ní ní mọ́jọ́ lẹ́kàn ìwọ́ta àbí mbẹ́sù ọ̀rẹ́ wà ní oyún ilé bá.